ẹ̀yin ọmọ Ọlọ́run gbàdúrà pé Olúwa gbogbo ọwọ́ àìrí tí ń ṣiṣẹ́ rírí láyé mi jẹ́ kó gbẹ láàyè. Gbogbo ọwọ́ tí mi fi ojú ara rí tí ń ṣiṣẹ́ ìlòdì lórí ògo mi lórí ayé mi, Olúwa ló gbẹ dà. Àdúrà kejì ni pé Olúwa àwọn tí ń béèrè Ọlọ́run mi dà lọ́wọ́ mi, Ọlọ́run farahàn wọn ní òwò. Àwọn tí ń gbógun táyé mi tán ń béèrè wọn Ọlọ́run mi lọ́wọ́ mi, ẹ̀mí mọ́ farahàn wọn ní òwò. Àdúrà kẹta tẹ́ ẹ gbà ni pé Olúwa jẹ́ kí odò ọlá mi bẹ̀rẹ̀ sí sun. Odò ọlá mi sọ di ńlá, odò òbùkún mi sọ di gbígbòòrò. Gbogbo odò ayé mi, odò ọlá mi tó ti gbẹ, Olúwa jẹ́ kó bẹ̀rẹ̀ sí sun. Olúwa sọ di ńlá. Omi ayé mi jẹ́ kó tòrò. Ilẹ̀ ayé mi jẹ́ kó tẹ́jú. Olúwa jẹ́ ń kájú àdúrà nínú ìjọba titun yìí. Olúwa jẹ́ ń kéré àdúrà nínú ìjọba titun yìí. Nínú ìjọba titun, Olúwa kà mí mọ́ àwọn tí ó ṣoríire. Kà mí mọ́ àwọn tí ó lógo. Kà mí mọ́ àwọn tí ó rí tí wọ́n ṣe nínú ìjọba yìí. Kà mí káwọn tí ó nílé lórí, tí ó nílẹ̀. Kà mí káwọn tí ó ní owó. Kà mí káwọn tí ó di ńlá. Láṣẹ bàbá ọmọ àtẹ̀mí mọ́. Màmá bàbá ìwọ ló làdúrà yìí. Lọ gbà á, àǹtí ẹ̀gbọ́n. Gbà á ní kíákíá ní wẹ́rẹ́wẹ́rẹ́. Ó rí gbàdúrà tó bá wà gbà tán lọ ṣètọrẹ àánú 7 iyọ̀ 7 owó 7 fáwọn oníbàárà. Lẹ́yìn àdúrà ọwọ́ àrí ìyanu tó ní wọ́n ṣe. Ohun tí a rán mi sí yín nìyẹn, yóò dára fún yín bí ẹ ti gbọ́. Jésù Olúwa wa.